tí wọ́n dá yín mọ̀ ẹ sọ orúkọ yín fún wa mọ́mì. ẹ sọ̀rọ̀ sókè mà. Ìrísí Ògúnléyì lórúkọ mi. ok mà báwo lẹ ṣe jẹ́ sí Kẹ́misọ́lá. Èmi ni ìyá Kẹ́misọ́lá Ògúnléyì. tọ́ báwo ni mo ṣe tò lẹ́yìn tó lẹ́yìn. Inú mi dùn ó kọjá ojú ẹ̀. Mi ti mọ nǹkan tí mo lè ṣe àfi sá máa dúpẹ́ lọ́wọ́ náà kí ìdẹ̀ tó máa dúpẹ́ lọ́wọ́ yín náà. ẹ bá wa ṣàlàyé fún wa àwọn ipa tí ẹ kó láti rí i pé Kẹ́misọ́lá ó gbọ́ òmìnira ẹ ṣàlàyé fún wa àwọn ipa tí ẹ kó ní sẹ́yìn. Ó bá ti tó ipa ẹ̀ sẹ́yìn ó pọ̀ lóríṣiríṣi ọ̀nà. ẹ ṣàlàyé fún wa. Lérí ẹ̀ gbogbo ẹ̀ aṣáájà ló ní gbogbo ọ̀nà lóríṣiríṣi gbogbo ohun nígbàgbọ́ àtàlórí ẹ̀ tàbí ṣe ọ̀nà yẹn ní gbogbo ọ̀nà gbogbo olùkọ́ lọ́wọ́ náà lẹ́nu Ọlọ́run jẹ́ kí n rí àmì àlàáfíà. Ǹjẹ́ ẹ̀yin ṣe rò tẹ́lẹ̀ pé wọ́n á dákẹ́ mi sílẹ̀ sílé ní tẹ́lẹ̀ ṣe rò tẹ́lẹ̀ pé bí àìní rẹ̀ ní o wọ́n á dá sílẹ̀ sílé ní. Àwọn onígbàgbọ́ nínú Ọlọ́run kọ́ Ọlọ́run àbámi dá sílẹ̀ yìí. So kí wàá ní wọ́n tó wá dá sílẹ̀ báyìí kí wàá ní báwo kí lẹ fẹ́ ṣe ọ̀la lè kó mọ́ kí lè tó lẹ fẹ́ ṣe kó mọ́ ẹ fẹ́ ṣe kó mọ́ lóòótọ́ lọ́la yẹn náà báyìí. Lágbára Ọlọ́run á máa ṣe Ọlọ́run á bá mi ṣe àti ọlá ìyẹn tẹ́ dúró. ẹ ṣe mọ́ mi. Ẹ ṣe.
Ògúnníyì ní ìlú Ayédùn nínú Àkúrẹ́ níbi tí ìdùnnú ti ṣubú ayọ̀ àwọn ará àdúgbò pé ó padà wálé ní àtàláfíà pàápàá jùlọ ó tún padà wá sílé pẹ̀lú ọmọ tuntun jòjòló èyí ló fa ìdùnnú àti ayọ̀ ní àdúgbò wọn. Gẹ́gẹ́ bí akínsọ látàárọ̀ agbẹjọ́rò Kẹ́misọ́lá Tọ́pẹ́ Tèmókùn tí wọ́n ti ń ṣe akitiyan láti ibi tó mélòó láti di pé Kẹ́misọ́lá padà wá sílé àtàláfíà àwọn fúnra wọn ló gbé wá sílé o wọ́n gbé wá sílé wọ́n lè fà lé àwọn ẹbí àti ará lọ́wọ́. A fẹ́ bá arákùnrin Tèmókùn sọ̀rọ̀ pé ókè nígbà tí a ti bá ọ̀rọ̀ yìí débi báyìí báwo ni wọ́n ṣe rí ọ̀rọ̀ yìí sí níbi tí ó dé báyìí. Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Tèmókùn ẹ káàsán o ẹ kú àjàyè o báwo ni inú ti yín ṣe dùn nǹkan ọmọ náà ti gbé ní àná tó mo bèèrè lọ́wọ́ yín mo ní sọ́kàn yín balẹ̀ ẹ̀nàkàn yín balẹ̀ ṣùgbọ́n inú yóò ti dùn orí bí nǹkan ṣe ń lọ. Inú mi ti dùn báyìí ó ti jáde ó ti wá sílé àwọn adúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà ìgbìyànjú wọn lórí kéèsì yẹn kì í ṣàgbára ti wá ìṣùgbọ́n táwa ṣe kéèsì táwa ṣe lójoojúmọ́ ní bọ̀ọ̀tì àwọn tó wà lórí ilé yàtọ̀ so adúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o adúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà àtìlẹ́yìn wọn ó pẹ̀lú nǹkan tí a fi ṣàṣeyọrí so adúpẹ́ lọ́wọ́ àwọn Nàìjíríà àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ṣe. A rí pé lórí ẹlẹ́yìnjára ọ̀pọ̀lọpọ̀ àwọn ló sọ pé tẹ́míyàn yìí ti pọ̀ ju bẹ́ẹ̀ni tẹ́míyàn ọlọ́fẹ́ kó ti rí kí ẹ̀yin gẹ́gẹ́ bí agbẹjọ́rò Kẹ́mi kí lẹ́yìn rí sọ sílẹ̀ yìí. Nǹkan tí adájọ́ ní ká ṣe fún èmi gẹ́gẹ́ bí agbẹjọ́rò kò ní ṣe ìkànnì àlejò kó le tó máa ń pè ní stringent condition of bail kò le rárá ní owó bá jẹ́ tọ́lọ́run àwọn kò sọ pé ká mú 10 million naira wá sí court ó ní èrò wa máa dúró fún kẹ́nìyàn jẹ́ ọ̀n tó wọ̀ ti 10 million. dénú ọ̀rọ̀ yìí àwọn tó tẹ̀lé àti olùdúró wọ́n ju 100 kò dẹ̀ fi condition míì sí wọn ò tọ́gbẹ́ ẹ̀yẹn gbúdọ̀ jẹ́ level kíní kan ní civil servant kẹ́ni ẹ̀ṣá àjẹ́ tó ń gbé lákùrẹ́ tó dẹ̀ ń san orí ó tán ó ti easy jù fún wa a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́ náà ó fún. ṣe gbọ́ nǹkan tí ọmọkùnrin yẹn tó sọ mẹ́yìn nípa civil servant. Sorry, I've been crying actually because I just think this particular story is very, very sad. The lady doesn't look like somebody that has done what they said. One second. Hold on just a moment. Hello? Yes. What's the mistake? No, I didn't say one now. So what they saying now? What's the problem? It's okay now. I can't do it now. Okay, let me try and do that. What's the size of the box? What size of the box? 7 or 8? What box number is it? Is it 8 or 7? Okay, 8. Okay, I'll do it now. I'm so sorry about this. Let me move this one here. Only not sorry she can no computer. The lady to me, she doesn't look like ẹni tó ṣe nǹkan tí wọ́n sọ pé ó ṣe.
ẹ̀yin ọmọ Nàìjíríà rere wọ́n dé tì mọ́lé for that long títí tó fi bímọ síbẹ̀ ohun ti ìgbà táwọn èèyàn tí ṣòwò rẹ̀ tó jù sórí wọ́ọ̀lù ẹ̀ táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fọ́n káàkiri pé ẹ wo nǹkan tí wọ́n ń ṣe ní Nàìjíríà. If people didn't speak up, they would have done what? They would have locked her up still. Nǹkan kan tí ọmọkùnrin yẹn sọ ń sìn ó ní wípé wọn sọ pé kí ni ó ní wípé wọn sọ pé kó lọ mú civil servant wá. Ẹ máa pick point. Ó ní wọn ní kó lọ mú civil servant wá. Ẹ máa pick point. Bí irú àwọn tán ní pé kán lọ máa mú civil servant wá ń sìn tán ṣe. Of course, without any doubt about it, wọ́n ti mọ̀ pé ó máa wà impossible. Ọ̀rọ̀ wọn ti ṣe kí ni? Ọ̀rọ̀ wọn ti lọ́wọ́ ayé nù ni. Because of the noise and the people that they are attacking on social media. Sometimes you have to apply wisdom to the things that you are doing so that things can run smoothly. I personally, I don't care what anybody says, I don't think that lady did anything. But then ẹ jẹ́ ká tún wá máa pick point yo. Ẹ jẹ́ ká tún máa pick point yo. Ọlọ́run má fi wá pamọ́ lórí nǹkan tí ò dáa. Ọlọ́run má fi wá pamọ́ lórí nǹkan burúkú. Ọlọ́run má fi wá pamọ́ lórí nǹkan bí pé òkè wípé bí ẹ̀wọ̀n. Ọlọ́run má fi wá pamọ́ lórí nǹkan bẹ́ẹ̀ o. Ó lè jẹ́ pé Ọlọ́run tún mú pamọ́ ni nítorí wípé kíni nítorí wípé bóyá tí kò bá tún sí níbi tó tún lọ yẹn bóyá nǹkan kan ò bá ti ṣẹlẹ̀ sí. You know, so many things. Ẹ wo ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tí mo sọ the other day. Mo ní wípé Ọlọ́run má jẹ́ ká rin àrìn fẹsẹ̀ sí. Tí ó bá jẹ́ wípé bàbá Ìjẹ̀ṣà ò jáde tán ṣe invite ẹ̀ lọ́jọ́ tán invite ẹ̀ tó bá yẹ pé kò jáde tán invite ẹ̀ tí ò lọ. Ṣé mọ̀ pé irú ẹ̀sìn nǹkan burúkú tó ṣẹlẹ̀ sí ṣé mọ̀ pé kò ní ṣẹlẹ̀ sí. Tẹ́ bá tún gbé sẹ́gbẹ̀ ara wọn wò. Ṣé mọ̀ pé tó ṣẹlẹ̀ sí kò ní ṣẹlẹ̀ sí. All he had to do is not to respond or not to grant that one day phone call. He would have done what? He would have bypassed all that nonsense, shame and everything to go through lórí kíni, lórí social media. Just a minute, please. She wouldn't need any 10 million bail. One must sweep gbogbo under the carpet. Yes, the other paper has been cancelled. I've sent another one. Yes, so you will need to print that or this new one. Yes, so I'm just sending it to your email now. All right, no problem. Lórí ọ̀rọ̀ Kẹ́misọ́lá yìí mi need láti sọ̀rọ̀ jù. Torí mi kì í tojọ́ jù. I'm not one of those people that makes too much noise. I don't have time. Action ni, action kíákíá. Kí action kó ṣe kíni kó sọ̀rọ̀ fast. Action ni, action. Ẹ má máa jẹ́ tá bá ti ń rí ibi tí wọ́n ti fẹ́ máa ba yé ènìyàn jẹ́, tá ti rí ibi tí èèyàn ti fẹ́ máa bàjẹ́, jẹ́ ká máa sọ̀rọ̀ sókè. Ẹ máa fi platform yín kẹ́ máa fi ṣe nǹkan tó make sense tó wà meaningful. 10 million bill kini, all of that will be swept up under the carpet. There are ways of handling and dealing with things. Ẹ woru bí tọmọbìnrin yẹn ń gbé. Ṣó jọ ẹni tó jọmọ bí olè. Àwọn olè wà Nàìjíríà ń bẹ mo lé o. Wo lè lọ lé olè kẹ́ lọ mú olè o. Àwọn criminals lóríṣiríṣi wọ́n wà ń bẹ wá wọn káàkiri kẹ́ máa mú wọn kiri o. An innocent lady that was going about her business ó fẹ́ lọ rogun ni. Àmọ́ lè jẹ́ pé Ọlọ́run fi pamọ́ ni. I'm telling you.
I don't have any. The first thing that just came to my head, the very first time I saw all that stuff and whatever, is that Ọlọ́run ló gbé pamọ́ ni. Ó lè jẹ́ nǹkan kan ò bá ti ṣẹlẹ̀ sí tí kò bá sí níbi àhámọ́ níbi tó wà. Ọlọ́run ló fi pamọ́ ni. Ọmọbìnrin yìí ò kì í ṣe olè. Ó dẹ̀ tún lè jẹ́ pé Ọlọ́run tún fẹ́ jẹ́ kí ògo rẹ̀ kó tún tàn. Ọlọ́run tún fẹ́ fi ògo ayé rẹ̀ hàn. Nísìn tó ṣe jáde ńsìn, a lot of people are going to step into her, into whatever it is going on with her. A lot of people will step in. A lot of people will help her. Àwọn èèyàn máa jáde sọ̀rọ̀ ayé ẹ̀. Ó lè jẹ́ tó jẹ́ pé tírú nǹkan bẹ́yìn ò bá dẹ̀ ṣẹlẹ̀ sí irú nǹkan tó máa rí nísìn, irú ògo tọ́lọ́run máa fi sínú ayé ẹ̀ ńsìn, irú báyé bó ṣe máa dùn, tó máa tùṣe, tó máa ní mínì, táyé tó máa mú yes yes yes. Ó lè jẹ́ tí irú nǹkan yẹn ò bá ṣẹlẹ̀ sí, ó lè má ṣe kíni, irú àwọn oore tó máa bẹ̀rẹ̀ sí ní rí in the next couple of days, couple of months, couple of weeks, ó lè jẹ́ kò ní ṣẹlẹ̀ sínú ilé ayé ẹ̀ tó bá yẹ pé kò lọ sẹ́wọ̀n. So to me, kò need láti sunkún jù, kò dẹ̀ need láti pariwo jù. Ọ̀nà wà tẹ́nìyàn gbọ́dọ̀ rìn, àwọn ọ̀nà kọ̀ọ̀kan wà tẹ́nìyàn gbọ́dọ̀ rìn nígbà míì kó tó dé ibi tọ́lọ́run rán lọ. Bóun ṣe kọ́ tiẹ̀ nìyẹn, bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. But you know, we still have to feel sorry for the baby in question. Ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo fún àwọn Nigerian government pé ọ̀pọ̀lọpọ̀ ló pọ̀ tán sùn lọ yẹn. Tí wọ́n ń jìyà lórí ọ̀nà tí wọ́n ò mọ́wọ́ tí wọ́n ò mọ ẹsẹ̀ ní Nàìjíríà yẹn, wọ́n sì pọ̀, kò ń ṣe Kẹ́misọ́lá nìkan. Ìkílẹ̀ yẹn rí sọ sílẹ̀ yìí. Nǹkan tí adájọ́ ní ká ṣe fún èmi gẹ́gẹ́ bí agbẹjọ́rò kò kì í ṣe nǹkan dáre sọ kó le tó máa ń pè ní stringent condition of bail. Kò le rárá. Ní owó bá jẹ́ tọlọ́run, àwọn mo sọ pé ká mú 10 million naira wá sí court. Wọ́n ní èrò ló bá máa dúró fún kẹ́ni ẹ jẹ́ ọ̀n tó wọ̀ ti 10 million naira. Mo dẹ̀ mọ̀ pé ní ibi tá a dé ní ọ̀rọ̀ yìí, àwọn tó rẹ́dì àti tó ń wọ̀ ti 20 million tó dẹ̀ rẹ́dì àti olùdúró, wọ́n ju 100. Kò dẹ̀ fi condition míì sí wọn sọ pé ẹni gbọ́dọ̀ jẹ́ level kíní kan ní civil servant. Kẹ́ni ẹ ṣáà jẹ́ tó ń gbé lákùrẹ́ tó dẹ̀ ń san orí. Ó tán, ó ti easy jù fún wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́ náà. Ó fún temporary bail gbà pé kó máa lọ lé. Ilé tó bá kù káwá ṣe kí la tó fẹ́ ṣe agbúdọ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́. Wọ́n gbìyànjú lórí kéèsì wọ́n ṣe bí abiyamọ tòótọ́ tó wà dúpẹ́ lọ́wọ́ adájọ́. A rí pé àtọ̀ sí Kẹ́mi ó sì kó àwọn mẹ́ta kan tí ó wà ní àhámọ́. Yorùbá kó pé títí bá fi yẹ lórí tòkè la máa kọ́ gbé àti gbélé náà àdè máa gbélé tó kù gbogbo àwọn tó kù náà ní bẹ́ẹ̀ ni wọ́n bẹ́ẹ̀ application ó ti wà níwájú adájọ́. Bọ̀ ilé ìsábà ní ká máa ṣe ogun ẹ̀ lé ní Kẹ́mi ò ní padà sí lélẹ́ ní tó a ti ṣe lé tán a tún máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ sì kù. Lákòótọ́ kí wá ní ẹ̀sìpá ọmọ Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà a dúpẹ́ lọ́wọ́ everybody a lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo wa ká má rìn àrìntẹ̀sẹ̀ sí ká má rà kó bá eléyìí tó ṣẹlẹ̀ sọ́mọ ìbáyà àmọ́ olórí yẹyẹ nínú òmùtà ṣẹ̀ ló pọ̀. Ó ṣe oríṣìí kẹ́hìn lọ́ọ́ lo 9 months in prison ó tún gbé oyún sínú bẹ̀ ó tún lébọ̀ ó tún bímọ. Káwọn ọmọ Nàìjíríà a dúpẹ́ lọ́wọ́ everybody káwọn ọmọ Nàìjíríà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́ àtẹ̀yìn journalist náà gbìyànjú yín lórí kéèsì yẹn gbogbo ẹ̀ náà là ń rí yìí kì í ṣiṣẹ́ ẹnìkan kò sí nǹkan tó gbúdọ̀ sọ́pọ̀ fẹ́ gba ògo kéèsì yẹn tọ́lọ́run ní lẹ́yìn Ọlọ́run àwọn ọmọ Nàìjíríà tí wàá kéré inú ẹ̀ ẹ ṣe gan. Orúkọ yín lẹ́kọ̀ọ́ sáwọn tó wọ̀. Lọ́pọ̀ tí mo kù lóko èmi mẹ́ta Kẹ́misọ́lá. Ẹ ṣe gan sa. Tọ́ àtúbọ̀ lẹ́nu agbẹjọ́rò Kẹ́misọ́lá. Ẹ̀yin ọmọ Nàìjíríà rere, wọ́n ní kẹ́ fìfẹ́ ràn síra yín. Wọ́n ní tẹ́ bá ti ń ríru kéèsì báyìí ẹ máa jù káàkiri sórí àwọn pláfọ́ọ̀mù tẹ́ bá ti rí pé orí wọn pé lórí pláfọ́ọ̀mù yẹn sódà kí àwọn ọmọ Nàìjíríà kan lè máa rí. Ẹ máa bá wọn jù káàkiri. Nítọ̀dọ̀ wa ń bí nǹkan ta nǹkan tá a bá ní àwa máa sẹ́ǹdì ẹ̀ sí Kẹ́misọ́lá ọlá lè kó mọ ọlá òun ní kó mọ wọ́n dẹ̀ máa ṣe kó mọ yẹn ayé máa gbọ́ ọ̀run máa mọ̀. Àyè bó ṣe lọ lẹ́yìn ẹjọ́ lẹ́yìn pápá jùlọ akitiyan. Olúwa
àwọn náà tó ń ṣe oúnjẹ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni àwọn náà ṣe gbogbo àfẹ́fà lórí ọ̀rọ̀ Kẹ́misọ́lá. Arákùnrin fáwọn tó wò wálé bá sọ orúkọ yín fún àwọn alẹ́. Orúkọ mi ni Comrade Nẹ́tìpọ̀ Tọ́mì. Ẹ bá wa ṣàlàyé ipa tẹ́yìn kó gbọ̀ngàn nínú ọ̀rọ̀ Kẹ́misọ́lá. Ipa tí èmi kó gangan ló tẹ̀ wá kó ipa tó pọ̀ bí òun ṣe movement ẹgbẹ́ tí mo wà ìyẹn ẹgbẹ́ take it back tí Sowore Ọmọyẹlé Sowore tó champion. Láti ìgbà tí a ti gbọ́ sí ọ̀rọ̀ yìí tàbí tó Sowore létí ni bàbá ti sọ pé kò lè ṣeé ṣe kí aláìṣẹ̀ kó máa jẹ̀yà nǹkan tí ò mọ̀ dí. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ṣe mọ irú ẹni tí Sowore jẹ́ ó jẹ́ ẹni tó yẹ pé kò ní gbà láéláyé kí ẹni tí ò ṣẹ̀ kó máa jẹ̀yà nǹkan tó ṣẹ̀. So láti ìgbà yẹn ni bàbá ti ń gbìyànjú tán ti ń nawọ́ sí. So our movement revolution now TIB generally ó ti máa ń ránṣẹ́ ìjọ tó ń bá fún ní nǹkan ìjọ tó ráyè ta tó ń fowó ránṣẹ́ láti ṣàjẹ́ kó wà òkè. Títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí èmi mo wá represent ẹgbẹ́ TIB ni kò ń yẹ pé bẹ́ẹ̀ mo kàn wá tí mo wá ṣe nǹkan míì and àwọn ló ti ṣe nǹkan tó pọ̀ jù nínú kéèsì yìí. Sẹ́ni tó bá kàn yí pé bàbá Sowore ń post lórí ọ̀rọ̀ ọmọ yẹn láti ìbẹ̀rẹ̀ ni Ọmọyẹlé Sowore ló ti wà nínú kéèsì yẹn tó ti wà involved. Kí wàá ní àmọ̀ràn yín fún àbíké ipa olókùn jẹ́ máa tún wọ̀ kó lórí àwọn tó ṣì wà ní àmúbáyé. Ipa tí a sì máa kó ni pé torí a mọ̀ wípé tí ẹ̀jọba tó lè kọ́ iná gan ò lè tán bẹ̀ a máa lọ again torí jọ́ọ̀jì yẹn èèyàn tó dáa tiẹ̀ wá ní jọ́ọ̀jì yẹn ó dúró lórí òótọ́ kò ní pé ó support anybody so àwa máa lọ a máa jẹ́ kí jọ́ọ̀jì yẹn tún gbọ́ another bail application tó kù tó jẹ́ tàwọn mẹ́ta yẹn so tó bá ti ṣe ti àwọn mẹ́ta yẹn tán àmọ́ ká máa gba béèlì wọn a dẹ̀ máa mú wọn wá sílé bá ṣe mú Kẹ́mi wá sílé lénìí tínú wa dùn táyọ̀ wá kún torí a mọ̀ pé kò ṣẹ̀ kò dẹ̀ sẹ́ni tó máa jẹ́ pé nǹkan tó ní mo kàn bẹ́ẹ̀ rí sọ ni pé tó tẹ̀dú jámọ̀ràn tí ò tún ṣe bí àmọ̀ràn gẹ́gẹ́ bí ẹni tí inú ń bí lórí ìrìn àjò yìí ṣé tó bá jẹ́ ọmọ èèyàn kan nínú àwọn tó wà ń bẹ̀ tó jẹ́ ọmọ gọ́vnà ṣé ọmọ ẹ lè lóṣù kan bẹ̀ nǹkan tí ò bá lẹ́tọ̀ọ́ ẹ má jẹ́ ká máa ṣe àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé kò nítumọ̀ ẹ má jẹ́ ká máa ṣe tẹ́ bá rò pé tó pé ẹ ní agbára ẹ lè fi tẹ ẹni tí ò ṣẹ̀ mọ́lẹ̀ Ọlọ́run tí gbogbo yín ń ké pè tí ẹ̀sìn ó ń wò yín thank you ẹ ṣé. Ẹ ṣé gan ọ̀gbẹ́ni Notipọ̀ ká tó kó gbàmọ́ lọ ní ọ̀sán yìí arákùnrin yìí náà jẹ́ àwọn tó kópa nínú bí wọ́n ṣe wàhálà sókè sásàlẹ̀ bí wọ́n ṣe fi Kẹ́misọ́lá sílẹ̀ fáwọn tó wò wá nílẹ̀ bá sọ orúkọ yín sà. Orúkọ mi Mayor Olúwafẹ́mi Ọ̀ṣunlẹ́sì. Mayor Olúwafẹ́mi Ọ̀ṣunlẹ́sì lórúkọ mi. So kí ni báwo ni inú ṣe jù sí tó lé nígbà tí Kẹ́mi. Ẹ má ṣe tán inú mi dùn o because láti gbàtí kíní ti ṣẹlẹ̀ gbà ni a ti wà lórí ẹ̀ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó tẹ̀ kílẹ̀ ọkọ̀ wá sí ìmúṣẹ mo dúpẹ́ lọ́wọ́ leader wa Ọmọyẹlé Sowore because òun ló bá push up láti dà wá náà gbà ó bí ṣúgà náà gbé sórí gbogbo àwọn èèyàn wá sí kíni tó sìn lọ́ọ̀yà náà tó ọ̀pọ̀ sáfíìsì ẹ̀ lọ́fẹ̀ẹ́ láì gbà kankan a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tọpẹ́ tẹ̀mọ́kàn a dẹ̀ dúpẹ́ lọ pátápátá mo wá dúpẹ́ lọ́wọ́ jọ́ọ̀jì èmi ìgan Ọmọlára Adédùn mo dúpẹ́ torí pé ó ṣiṣẹ́ bí òfin ṣe fẹ́ kó ṣe ó sì ti ṣe bí abiyamọ bí ò bá jẹ́ torí etí ẹ̀ ní gbogbo àjọ rí gbogbo wa láti ṣẹlẹ̀ látàárọ̀ yìí bá a ṣe dé kóòtù tó ní ká tó padà ká lọ pírẹsẹ̀ntì ẹ̀ wọ́n tún jòkó dè wá tá a ṣáà fi ṣe gbogbo àṣàdúpẹ́ lọ́wọ́ náà pé láyọ̀ ní Kẹ́mi lọ láyọ̀ ló ń bọ̀ ó ti dé adẹ̀dúpẹ́ fún ẹ̀mí ọmọ náà tọ́lọ́ náà bá a pamọ́ because kì í ṣe gbogbo èèyàn tó lóyún èèyàn gan lóyún gan gbòòrò gan ó ń bàjẹ́ àmọ́sùmọ́ irú bẹ̀yẹn ṣùgbọ́n aṣáà fi gbogbo ọpẹ́ àti gbogbo èèyàn fún Olúwa adẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà tó ti ló ti wà láti ìbẹ̀rẹ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí pé wá wọ́n ń béèrè pé bóòní adúpẹ́ pé eléyìí wíìnì fún gbogbo wa ni lágbára Ọlọ́run náà dẹ̀ rí àwọn mẹ́ta tó kù torí àwọn ẹ̀gẹ̀gẹ̀ lórí nìkan àwa tí Kẹ́mi ti everybody ti fi sentiment ti Kẹ́mi àwọn tó kù náà àgbàgbé wọn síbẹ̀ because a mọ̀ pé nǹkan tí SRC á dà lélẹ̀ àwa kàn ní ká béèrè pé kò yẹ káwọn ará bíi máa pa wá a mọ̀ pé ó máa di nǹkan tá a jágbà mọ́ wa lọ́wọ́ tá a di nǹkan tá a jó àwọn ibi táwa ní pé àwa la ṣe sọ́gbà tó dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àwa tá a jọ bẹ̀rẹ̀ a lè fi wọ́n lẹ̀ sẹ́nu ẹ̀ òun la ṣe dá sí adẹ̀dúpẹ́ Ọlọ́run gbogbo Ọlọ́run jẹ́wọ́ agbára àdúpẹ́ bó ṣe wà báyìí láti àná tí mo ti gbọ́ ni mo ti wà ní ìmọ̀fàdúrà àtàwẹ̀ tí mo dẹ̀ dúpẹ́ Ọlọ́run òdòdó àdúrà sí wa Olúwa ṣe mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Ẹ ṣé gan-an bá sọ́dọ̀ yín fáwọn tó wà lẹ́sẹ̀. Mayor Olúwafẹ́mi Ọ̀ṣunlẹ́sì. tó a lè rí jù báyìí lọ láti Ayédùn Àkúrẹ́ ilé Kẹ́misọ́lá Ògúnníyì tí ilé ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀
nípa pé wọ́n ní nípa pé ẹ̀sùn pé ó kópa nínú NSAS protest ní ọdún tó kọjá. Ilé-ẹjọ́ ní kó máa lọ lé o torí pé ọ̀la ní kó mọ ọmọ ẹ̀ ó lè ṣe ìkó ọmọ ẹ̀. Ilé-ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ ó ní ìdúró méjì ní ilé-ẹjọ́ fún àkọ́kọ́ nípa orúkọ ara rẹ̀, ìkejì ní 10 million naira tí agbẹjọ́rò ẹ̀ ṣe sọ wípé eléyìí kò jẹ́ ohun tí ó le rárá. Láti ìlú Àkúrẹ́ lórí ìkànnì BBC News Yorùbá a ò ní ju báyìí lọ. Ẹ ṣe tí ẹ ti ń darapọ̀ wọn láti àárọ̀, ẹ ṣe gidi gan-an. God will never stop blessing Sowore for pushing this so that they can release, you know, this lady, and of course an innocent baby, very cute baby, very, very cute baby. Tí ẹ̀yin Nigerians tẹ́ jẹ́ kí wọ́n ṣe kíni, tẹ́ jẹ́ kí wọ́n bí ọmọ ọlọ́mọ síbi tí ó yẹ kán bí sí. Arara dáradára tẹ́ ń ṣe náà nìyẹn. Àwa máa continue láti máa sọ gbogbo àwọn tó bá tún kù tán bá ti jí yín lọ́mọ tẹ́ ẹ̀ mọ̀ bí tó ń fa àwọn ọmọ yín sí ẹ̀yin náà máa jù sórí social media. Ẹ lọ jù fún wọn lórí Gistlover, ẹ lọ jù fún wọn lórí anywhere, jù wá síbí ká bá yín jù síta. Ìgbà tó dé kóòtù lélẹ̀ lẹ́ǹkan. For the sake of this young child. Yeah, we are not for the face of the baby. tó kàn wálé ayé tí ó ṣẹ̀yìn ẹ dáwọ́ wèrè dúró ẹ wọ ọmọ yẹn inú ilé alámọ̀ ló wà inú ilé alámọ̀ báwo ló ṣe jẹ́ kó ṣẹ̀yìn. Kemisola has just they just bring. Kí ló ṣe fún yín? They don't carry on inside the court. Kí ló ṣe fún yín torí Ọlọ́run? Where we say the Ondo State High Court. Torúkọ rọra rìn lọ. Lokuta Correctional Center in Akure, the state capital, just grant the bail of Kemisola Ogunniyi, the detained NSAS protester who delivered in prison custody. 9 months ilẹ̀ wọ̀n. Now the court now they grant the bail for the sum of 10 million naira with a surety. Now the bail now they come a day to the naming ceremony of the pikin. And now the lawyer of Kemisola is Tope Temoku. After we secure her bail. Let's show some love to Sowore. Fẹ́lẹ̀ tó tiẹ̀ ṣe yìí. Show some love to Sowore. Fẹ́lẹ̀ tó tiẹ̀ ṣe yìí. A dúpẹ́. Na Kemisola with 3 other people. Naim, the Ondo State Command of the Nigerian Police Force, arrest in October 2020 during the SARS protests, and then they charged them to court over 5 counts of conspiracy, arson, stealing, among others. Time where they call the judge, they grant the bail Justice Omolora Adejumo. Now she cite section 146, 150, and 156 of the Ondo State Criminal Justice Law, which she strikes say her release now in the do based on humanitarian ground, and for the purpose say the naming ceremony now tomorrow, and now she had say Kemisola get the right to be bailed, but she can't add say the defendant now in the go bail for the sum of 10 million naira with a surety. Very sad. Earlier, before the judge talked, the prosecuting counsel
led by Omotala Cecilia Ologun. Now she prayed the court to grant the bail of the defendant. She can add say, now on the 17th of June 2020, the office of the Attorney General of Ondo State, now they served them the bail application by the new counsel, Tope Timokun Esquire, where Kemisola Oguni engaged. Meanwhile, the counsel to the defendant, Tope Timokun, don't express satisfaction over the release of Kemisola Oguni. Now the lawyer can note say he go do everything possible make them release the remaining other protesters who still dey in detention. According to the lawyer, he talk say nothing dey new, nothing dey negative about the detention of Kemisola. He can add say as the matter happened, the boy na glorious child, and he talk say as the matter be, he go try all him best make him make sure say the remaining 3 people wey still dey in custody na him dey release them. As the matter be. Ẹ ti gbọ́ yẹn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ ṣàtú ọmọ ọlọ́mọ sílẹ̀ nínú páńpẹ́ ayé tẹ́ dì mọ́. Ẹ dáwọ́ kàdúró nílùú Nàìjíríà so that that country kó lè máa move forward. Kudos to Omoyele Sowore for posting it and for making it go viral. Níbi tí nígbà tí ọmọbìnrin tó bímọ torí like I said from the beginning, I saw the post on Sowore's wall. Mo dẹ̀ ya copy èmi náà ya jù sórí wall tèmi náà. So àádẹ́ wá fún yín ní later pẹ̀lú bank account details Kemisola fún ẹnikẹ́ni tó bá fẹ́ fi owó ọmọ tó bá fẹ́ fi ránṣẹ́ sí Kemisola eléyìí tẹ́ ń wò ní orí screen yìí. Thank you very much. God bless you. I'll see you back in about an hour and a half. Thank you. God bless.